tá ba fe je ki lu ida ta ba lo sona travel lo na ibadan pa travel lo igbo kun be to ye ko feel be lo ko da won to le ko ile ise sibe to je pa won yan ma ri ise ile ise mi obirin a de be a lo fe ise eni e gbodo ba sun ke to fun ise ko ye kirun ko be ko ma continue ile ise to ba se be o ye ko tipa ni abi yan be sise ni company si eyan wa ise o fe ni lo siwaju won ni ko lo mu 10,000 won en to ni 10,000 naira lowo ba lo ife ni ise yan lowo ko ye kirun ko be ko ma continue ni ilu won se kankan won ko lo ti border pa o je wole won fe ni suffer anybody ko ye kirun ko be ko ma continue lo nkan ta le se ti ilu to fi ni lo siwaju en to ma se tẹ́ẹ̀ni gba nkankan lọ́wọ́ ẹ̀ kì í ṣe pé tẹ máa ní òkè sí nítorí pé mo fẹ́ fóòtù fún ẹ wàá fún mi ní 1,000 pẹ̀lú pé kì í fún ẹ ní kọ́pù ráìsì méjì tó bá ti lè wọlé wọn ní ṣẹ́ẹ̀nì tí wọn ní ṣe kankan mọ́ wọn á kàn máa dá nǹkan rú wọn á wò ń pọ owó táwọn ti ná pé àwọn ti fún àwọn èèyàn owó 1,000 àwọn ti fún wọn ní kọ́pù ráìsì méjì méjì àwọn gbọ́dọ̀ rówó yẹn tó bá dé wọn á kàn máa ṣe ìṣekúṣe wọn máa.